káàárọ̀, ẹ káàsán, ẹ káàbọ̀ sí live stream tí èní. Ẹ káàbọ̀ sí live stream tí èní. Ẹ káàbọ̀ sí live stream tí èní. Nínú live stream tí èní, a tún máa tẹ̀síwájú nínú àtúpalẹ̀ tí a ti ń bá lọ ní ọ̀sẹ̀ yìí. Ẹ káàbọ̀ sí live stream tí èní. Báyìí ní àná a wo àwọn mákẹ́tì kan and then a tún take a trade kan ní orí GBP/AUD. Ẹ jẹ́ kí n fi trade yẹn hàn wá bí a ṣe get ẹ̀. First thing ni pé a máa bẹ̀rẹ̀ ní àtòrí day chart. Day chart wa ní a ní àwọn level tí a break, tí market break lọ sí òkè. So tẹ́ bá wo level yẹn, ó wà ní 2.202957. Ìgbà tá break level yẹn, ẹ ká fi level yẹn síbi ká lè rí. Level yẹn wà níbí. A break level yẹn níbí. That is 2.02483. Ìgbà tá break ẹ̀, wá sí ìsàlẹ̀. Àwọn kan máa pè bí ní bí breaker block. Because tẹ́ bá wò swing tó wà níbí, ó sweep ìsàlẹ̀ kan bí. Ìgbà tó sweep, ó lọ fún wa ní market structure. A lè ní change of character because tá bá wo day chart ní, a ní level kan bí náà ta 4. So a lè ní bí ní market structure shift wa, then bí ní change of character torí orí day chart ní àwa yìí. Because tá bá wo market bó ṣe ń bọ̀ ní ìsàlẹ̀, equal highs òun ló wà ní òkè ní 2.10049 equal highs ní. Now so a lè sọ pé bí náà change of character ni. Now market gap down, ó break ìsàlẹ̀ breaker block tí a rí ní orí day chart níbí. Ìgbà tá break ẹ̀, ìgbà tá break level yẹn, market ṣàn lọ sí ìsàlẹ̀. So eléyìí máa jẹ́ bí breaker wa. Eléyìí ni sweep tí a ní. Eléyìí ni market structure shift wa. Máa wá sí time frame tó à ń bí. Máa set ẹ̀ because kò show ní orí time frame tá a ti fẹ́ kó show. Ṣé máa set ẹ̀ sí náà. Okay. A save ẹ̀. Bá ṣe ń save template wa nìyẹn. So once tá bá ti save ẹ̀, a padà sí day chart. So market structure shift, then a ní change of character wa bí. Ìgbà tá ní change of character yẹn, tá ní change of character tó bẹ́ẹ̀. Okay. Because àrọ́ra máa ṣe àtúpalẹ̀ wa, a ní máa fast torí àwọn kan sọ pé ẹjọ́ ẹ ti ń fast ju ọpọlọ wa ò tí gbé. So change of character, market padà wá sí ìsàlẹ̀, ó wá ṣe double bottom. A tún wá ní nǹkan tá ń pè níbi graph bí náà, tá máa represent pẹ̀lú G. A lọ sí òkè. Now nǹkan tá wọ́n fẹ́ gbé jáde ni pé support tí a ní bí a break ẹ̀
kò yẹ kí market padà wá sínú support yìí náà, market wá padà wá sínú ẹ̀, close sínú ẹ̀. Ìgbà tó close sínú ẹ̀, a rí pé àwa zoom in, a rí pé a ní àwọn demand pé àwọn èèyàn wọn máa ń rà dáadáa ní 2.02483. A wá padà lọ sí orí 4-hour chart, a lọ study demand yẹn, ìyẹn ibi táwọn èèyàn ti nífẹ̀ẹ́ sí láti máa rà. So ìgbà tí a lọ sí orí 4-hour, a wo 4-hour yẹn dáadáa, a rí pé a ní àwọn level kan náà tó wà níbí. Now a wá rí bullish outside bar tó kó gbogbo low tó wà níbí tó sweep it out. In fact graph náà ni a ní bí gbogbo level tó wà níbí ó mú gbogbo ẹ̀ ó kó jẹ sí òkè. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ìgbà tó kó sí òkè, a wọlé ní around ibi. So báyìí market yẹn ṣe ń retrace padà. Now continuation la fẹ́ fi market yìí ṣe, continuation ni. Now àwọn tó ń lo trend line náà, tí wọ́n bá wo ní àti ìsàlẹ̀ ń bí tó ń fa trend line wọn, máa rí pé a níbi something like the trend line tó ṣì ń hold, but èmi ò ní ya trend line síbí, mi ò ní di trend line bẹ́ẹ̀. So nǹkan tá à ń rí ní báyìí ni pé tí market bá ti lè close tó close kọjá ìrù tí ó wà ní 2.02283, then trade yẹn ti wà, ó ti bàjẹ́ nìyẹn. Abdulkabir Soliu, ẹ ṣé, ẹ káàsán. Trade yẹn ti bàjẹ́ nìyẹn. But for as long tí market bá ṣì ń trade tí ó ti close below ìrù bullish outside bar yìí, trade yìí ó ti bàjẹ́. Àwa lọ sí 1 hour. Tá bá lọ sí 1 hour, a máa rí pé a ṣì rí àwọn àlàfo kan tí ó ṣeé ṣe kí ọjà fẹ́ lọ mú ní ìsàlẹ̀ ń bí. But rejection ta nínú bí ló yẹ ká lo bí as our buy. So a ṣì ń monitor, a ṣì ń wò bóyá head and shoulder tó wà ń bí bóyá ó máa play out láti lè reverse bullish swing tó wà ń bí. Because ẹ bá wo 1 hour chart yìí, nǹkan tá à ń plan ni pé a fẹ́ continue bí market ṣe ń lọ. Tẹ bá wò dáadáa, ẹ máa rí pé a ní higher low ń bí, a ní break of structure, a ní higher high, a tún ní higher low, a ní high ń bí. Now tẹ bá lọ Fibonacci wa ní àti low tó wà ń bí lọ sí òkè, 0.6 ni price ti ní rejection níbí ní àná. So yẹ ká wò bóyá market yẹn ṣì máa respect level yẹn in reference with key level tá a fà ní àtòrí day chart, òun ni blue line tá a fà sí 2.02483. So a ṣì ní sùúrù. Tá bá wo ti 15-minute chart, fáwọn tó yẹ pé wọ́n scalp tí wọ́n day trade, ẹ máa rí pé ìgbà tí market tó ń bọ̀ nsàlẹ̀, a ní low high kan bí, a padà lọ, a lọ create àwọn nǹkan tá à ń pè ní liquidity ní ìsàlẹ̀. A ní low kan bí tá a lè sọ pé A, a ní another low bí tá a lè sọ pé B, a lọ sí C, a padà wá, a take B out, a take A out. Liquidity nǹkan tó ṣẹlẹ̀ ń bí. So the best zone tí a ti lè fi rà ní market yìí òun ni nǹkan tó ṣẹlẹ̀ ń bí. Ṣẹ̀yìn wá. So àwọn tí wọ́n bá wà ní market tán bá wà rà bí báyìí, lára àwọn tó lọ set buy limit síbí nìyẹn tán fẹ́ rà lówó tó kékeré. So báyìí ó ṣì wà active not until tá bá rí tí market lọ tó lọ take lower shadow tó wà nísàlẹ̀ yìí, tó lọ take it out. Tó bá yẹ take lower yìí, low yìí out rather, yà á mọ̀ pé buy tó wà ń bí ó ti parí, ó ti wà invalidated nìyẹn. So
àwọn kan tá a ní orí GBP AUD nìyẹn. Bẹ́ẹ̀ni, jẹ́ ká sáré lọ wo gold. Ní orí gold, àápa chart wa rẹ́ abẹ́ ẹ̀ ní àti bẹ̀rẹ̀. A lọ sí orí day chart. Tí a bá wo gold from the day chart, ẹ máa rí pé a ní level kan bí tí market lọ test tó reject the price padà. Tẹ́ bá wò, ẹ máa rí pé a ní àwọn high kan tó wà ní 3,895. Ìgbà tí market crash wá sínú ibẹ̀ yẹn, a ní liquidity grab. Market push lọ sí òkè. But ní àtìgbà yẹn market ṣì ń struggle láti ṣe kíni, láti break above òkè tó ga jù ń bí. Òkè yẹn ni tá bá wo market yìí, òkè tó ga jù ní orí price gold òun ni 4,381 cherry. Now tá bá wo ibi tí market yìí tó ti ní àwọn tó tà tó pọ̀, strong bearish, ẹ máa rí pé candlestick tó wà níbí ló defeat àwọn buy tó wà níbí. So a lè fa bí eléyìí. Òun lẹ ṣe rí pé ìgbà tí ọjà dé ibi, àwọn èèyàn lo eléyìí wọ́n tún fi tà díẹ̀ torí strong bearish momentum tó wà níbí ní orí day chart. But àwọn tó ń tà yìí trade tó léwu ni wọ́n ṣe torí tá bá wo chart gold, ó wà strongly bullish. Now a máa rí àwọn grab ní ìsàlẹ̀ bí market ṣe ń grab liquidity tó ń tẹ̀síwájú. Wọ́n sọ fún wa pé gold wà strongly bullish. Tá bá lọ sí orí 4-hour chart, tá dé orí 4-hour chart, a máa rí wípé market yìí ó ti ń dàrú. A lè sọ pàtó ibi tí market structure yìí tó ń lọ mọ́, but a ṣe lè lo òye tí a ní nípa advanced market analysis. Tẹ́ bá wo bí low kan ni, a fọ́ lọ sí òkè, a lọ ṣe high tó ga jù bí lọ. Now a ní low kan bí tó jẹ́ higher low, bíbí ìnájà ti gbéra tó fi lọ sí òkè sí bíbí. Now a máa fa low yẹn, a fa low yẹn síbí. Now àwọn nǹkan tẹ́mi máa ń lò nínú advanced market ni pé protected low mi ní PRDL tí mo máa tag as A mi ní. So protected low mi ní, next higher low mi ní B, òun ní. Now mo ti wá lọ ní C mi ní. Ẹ rí pé àti point C ni ọjà ti ní ìrẹ̀wẹ̀sì. C ní. Nàkọ́ tí mò ń wá ni pé kí market wá kó crash, kó lo gbogbo bí, kó take àwọn buy pending order out, kó wá B náà kó take B out, kó dà gan kó ṣàn wá lu bí, then kó ṣe kíni, kó ṣẹ̀ wá continue padà, kó lọ sí òkè, kó lọ fill inú bí. So nǹkan tẹ́mi rí ní orí gold ní. So this is based on advanced view. And then ẹ ká wo ọ̀nà tí ọjà lè fi gbà láti dé ìsàlẹ̀ ń bí. Ṣá ní àwọn part tó lè create liquidity nínú ọjà. Tá bá wo low yìí, tá gbé wá sí ẹ̀yìn, tá gbé wá síbí, tá tún gbé wá sí ẹ̀yìn, a máa rí pé a ti ní trend line. Tá bá fà wá síwájú, a máa rí pé a ní trend line míì. Now tẹ́ bá wo kan tó wà níbí báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa fẹ́ fi bí irú bíbí yìí, wọ́n máa fẹ́ fi rà. Àwọn míì máa tún fẹ́ lo bí irú trend line tó wà níbí láti fi rà. So gbogbo eléyìí là ń wá kó fún wa ní liquidity láti mú ọjà wá sí ìsàlẹ̀. So a máa change eléyìí sí liquidity trend line wa. So àwọn nǹkan tẹ́mi ń wò ní orí
gold ní tó bá ṣe é ṣe kó move bẹ́ẹ̀ yẹn, ó máa favour strong buy bóyá láti continue market yìí. Then in another way, tí gold bá lọ tó continue ìrìn àjò ẹ̀ tó break high yìí tó continue lọ, ṣé a lè rí kó lo òkè yìí ń bí as B wa, kó lo first òkè ń bí as A, then kó lọ generate liquidity ní apá òkè? Yes, ìyẹn túmọ̀ sí pé ṣó lè lọ belé kó padà. So that is another way tá tún máa fẹ́ fi ṣe kí ni approach market yìí, ṣẹ̀rí bẹ́ẹ̀. So this is what I have on gold, and this is for swing trader and long term traders. Kò ń ṣe analysis fún àwọn tó ń ṣe day tàbí scalp. Yes, tá a bá ní ìbéèrè jẹ́ ká béèrè ìbéèrè wa. This is what we have on gold. Now ẹ ká lọ wo BTC USD. BTC USD is still in a downtrend. Yes, it's still on a downtrend market structure. Euro is still down. Euro GBP ó ní àwọn kan tí mò ń wò ní orí ẹ̀. Yes, ó ní àwọn kan tí mò ń wò ní orí Euro GBP. A ní àwọn level kan tí a ní ibi tá ti break. Level yẹn ló ṣì ń di price mú. Tẹ́ bá wo bíbí low ta break ń bí, àmì low ta break ń bí, yes, òun ló fún wa ní break of structure tó wà ń bí. Ṣẹ́rí ìgbà tó fún wa ní break yẹn, a tẹ̀síwájú na market crash padà wá. Tẹ́ bá wo PRDL ta ní níbí, market ti take it out. So now mo ti ní A mi ń bí, A mi ti dúró ń bí, B ti wà out, a ti lò fún liquidity. C mi ní, so ṣé bí lè jẹ́ D wa, nǹkan tá à ń dúró fún ní báyìí. But èmi ti ń rí àwọn àwòrán tó ń jẹyọ pé ó ṣeé ṣe kí bí kó jẹ́ D wa, but tá bá fẹ́ buy market bí a tún gbọ́dọ̀ wo strong sell tó wà ń bí. Strong sell yìí ò ní agbára gan, so a gbọ́dọ̀ rí strong buy náà bí láti lè tó lè prove pé ó dídì fẹ́ defeat strong sell tó wà ń bí ní àná, ìyẹn strong bearish reversal candlestick yẹn. A máa wo US30. So tá bá wo 1 hour yẹn, 1 hour wa bearish market structure la ṣe ń rí, àti rí buy. 15 minutes wa bearish market structure la ṣe ń rí, àti rí buy. So kọ́tà máa ṣe báyìí ni pé ẹ ká máa wò kan tí ọjà fẹ́ ṣe ní ìsàlẹ̀ níbí, bóyá máa rí anything tó máa jọ mọ́ opportunity to buy láàrin bí, but àti rí for now. Ìyẹn ní orí Euro GBP. Now ẹ ká lọ wo US30. Ẹ ká lọ wo US30. US30 day chart. Mo ti ṣe analysis yìí sílẹ̀ ní àtìpọ́n bá bí 2-3 days ago.
mo ti ń ṣàlàyé nípa analysis US 30 ìyẹn Dow Jones Industrial Average. Yes, first thing ní orí day chart a máa zoom out, a lọ sí weekly chart, a ó bóyá ní àwọn level tí market ti lọ test, àti rí level tí market lọ test òkè òkè ní Dow Jones tí ó ń lọ. Now tá bá zoom in, a máa rí pé the peak resistance tí a fọ́ ó wà níbí ní $45,092. A tẹ̀síwájú lọ sí òkè. Now we move on to the day chart. On the day chart a máa rí bí a ṣe ń fọ́ òkè. A fọ́ bíbí as external break of structure. A continue lọ sókè. Now ìbéèrè tá a wá ní ni pé ṣé bíbí yìí ṣé break ni? Ìdáhùn kò kí ń ṣe break, liquidity sweep ni. A sweep bí a wá sí ìsàlẹ̀, ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. A tún wá ní higher low tí a fọ́ ń bí, ìyẹn ni à ń pè ní market structure shift. A wá síbí, external market structure shift. So ìyẹn sọ fún wa pé a ti ń rí àwọn àwòrán tó sọ fún wa pé ó possible kí sell wáyé, ṣùgbọ́n sell tí débi tó yẹ kó ti wáyé. Now a break level wá sí ìsàlẹ̀. Ìsàlẹ̀ ń bì ni a ti máa rí our change of character, but a ti débẹ̀. Now tí market yìí bá fẹ́ reverse láì ṣe pé a rí change of character, ó yẹ ká rí àwọn strong liquidity purge àbáwọn liquidity tó máa strong níbi kó tó di pé market lè ta. Kí market tó lè rọrùn fún wa láti tà bí ó yẹ ká rí àwọn ìdí tó pọ̀ gidi gan. Now alákọ̀ọ́kọ́ àwọn factors a máa build ni pé tẹ́ bá wo bíbí síbí, a ní oríṣiríṣi kan tó pọ̀. Àwọn kan máa ní pé bí order block, fair value gap, inversion. Bẹ́ẹ̀ ni a ní oríṣiríṣi kan tó pọ̀ ń bí. On the day chart we have a lot of factors here tó wẹ́ pé our OB and our IFVG ṣẹ́rí ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn ní orí US 30. Now we've seen this, we check the weekly chart, a rí liquidity graph tó wà ní orí weekly chart. A graph àwọn liquidity àwọn tó ń kọ́kọ́ ń sell bí tán fi stop loss wọn sókè, a take wọn out, ìyẹn liquidity graph. A wá sí 4-hour chart. On the 4-hour chart àwọn kan tá à ń rí ni, tá bá wo 4-hour chart ìyẹn máa rí pé ó tó di pé market pé ó ṣègbé wá sí ìsàlẹ̀, ẹ máa rí pé a ní strong volume zone kan bí. So kan tá à ń dúró dè báyìí ni pé a fẹ́ kí market kó lọ take b out, kó wọnú bí, kan tí mo mean nìyẹn. So tá a padà sórí day chart, tá a wo A, B yìí kò ń ṣe òkè tó low, òkè tó ga ni. So we necessarily don't need pé kí price kó lọ take high out mọ́. Instead kan tá a máa expect ni pé ká ní something like this, we have something like this, something like this, we came all the way down, so we need something like this, then for it down. So tẹ́ bá dẹ̀ wo nǹkan tá a ní náà ní orí US 30, ó ti ń fara mọ́ àwòrán wọ̀nyẹn. Nǹkan tá a bá ní ká wo dáadáa, a ti ní leg A wa,
B, C, àti ní from A, B, C. This our A, B, C, and D. This our A here, our B here. We came down to our C. So I'm going to be as A, B, C. Ibi ni D tá ń wá fún distribution. D yẹn ni distribution. So kọ́tà ń dúró fún nìyẹn. So on US 30, we are still waiting. Tá bá tún wá lo Fibonacci wa náà, tá fi build the confluence from this high all the way down, tá fà, a máa rí pé a ti dé 0.8 tó jẹ́ premium price level fún wa láti ṣe títà nínú ọjà yìí. So US 30 is one of a reliable setup tó jẹ́ pé ó yẹ ká máa wá possibility of a trade entry for a nice sell ní orí ẹ̀. Now for us to see a nice sell, we need a sharp volume on the 4-hour chart to ma validate pé yes, the sell has enough volume to push the price all the way down. So Abkabril Soleo, that is US 30. Now àti wo US 30 fáwọn tí wọ́n sọ wípé ká tún gbé gold yẹ̀wò lẹ́ẹ̀kan sí, àtútú analysis orí gold ṣe, because àwọn kan comment pé from our wọ́n send the private message pé ẹ jọ̀ọ́ ẹ ká tún gbé gold yẹ̀wò. Mo ní pé gold ó wà strongly bullish. Tá bá wo ibi tí gold ti lọ fún wa ní higher low ló di pé ó tẹ̀síwájú, a máa rí pé ó create àwọn kan tá ń pè ní strong demand níbí tí à ń pè ní liquidity graph lọ sí òkè. Now a tún wọ bí a ní resistance, a ní support níbí, ṣóyé wa. Now àti rí kan tí à ń wá ní orí day chart, but tẹ́ bá wo bíbí yìí, ibi tí market ti ṣàn wá sísàlẹ̀, máa rí pé a ní strong sell tó wáyé ń bí, a fà ipò òkè strong sell zone ìyẹn supply zone. A bá lọ sí 4-hour chart, ìgbà tá dé 4-hour chart, a wá wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní orí 4-hour chart, ṣẹ́rí. Now ìgbà tá rí yẹn tán, a wá study àwọn market structure tí ó wà ní orí 4-hour chart. Níbí yìí low high swing ni, ṣùgbọ́n low high swing tó wà níbí, kí ló ṣẹlẹ̀? This low high swing a fọ́ lọ sí òkè. Ìyẹn túmọ̀ sí pé a ti ń rí our market structure shift tó ń sọ fún wa pé market fẹ́ máa sókè ni, ó fẹ́ máa lọ sí òkè, because low high ni a ní bí, a ní low high bí, a tún ní wá ní low high bí. Ìyẹn túmọ̀ sí pé market fẹ́ máa sell, but báyìí market wá break ẹ̀, so it's now a market structural shift. A wá lọ sí òkè sínú strong supply zone wa. Tí a bá wò ní orí day chart, it's an accumulation of order block and what traders call fair value gap. Now ìgbà tá débẹ̀, market ní strong rejection lọ sí ìsàlẹ̀. After the rejection, then price start consolidating. Now tá bá ní ká wò padà ní abẹ́ ìsàlẹ̀, a máa rí pé low tó wà ń bí, òun ló fún wa ní market structure shift wa. Tẹ́ bá wò gbà tí market dé low yìí, bíbí ni market ti lọ sí òkè tó yí fọ́ low high tó wà ń bí, ta fi ní market structure shift. So origin yìí òun la máa lò as our B. Màá lo eléyìí tó wà ń bí as our A. A is the father, B is the mother, and our C here will be the brother. So láti ti ọjà wá sí ọ̀dọ̀
where we call our A. Just use the analogy for us to understand properly. So we use this section right here as our zone of B. Okay, based on our A, B, C, D pattern, our D will be our distribution. All right, now we have our A, which we call our protected low. You can see that. So market is going up right now. Based on what we have right here, BB might be something like a tonje fún àwọn tó fẹ́ rà. So like an inducement, because after you have the first break of a structure, the first pushback is usually what we call IDM. So I place SCB. Now the market should come in a way whereby taba push iwabi amalobi as a trap for those who want to buy. Then we come back all the way here. The market has to take out this B, but to create a strong liquidity in the market, if our A can be taken out before the market reverse lossy. Okay, so that is what I'm seeing on gold. So then we can say, okay, we should have a mark up to the point of interest ibi tí ó ní agbára tó jẹ́ fair value gap on our OB. Alternatively, ní ọ̀nà míì tí market bá wá ní àti bí tó tẹ̀síwájú tó fọ́ òkè tó wà níbí, tó bá fọ́ òkè yìí tí ó lọ, ká ò bóyá sell lè wáyé níbi bí, torí pé ó ṣeé ṣe kí ọjà kó lo B as B and B as A. Ṣùgbọ́n ká lè rí strong sell, ó yẹ kí market kó lọ sókè, kó lọ take B out, then kó ṣe kí ni, kó ṣe máa padà bọ̀ ní ìsàlẹ̀. So this is what I am seeing on the gold. So that is good. So this is the two ọ̀nà méjì tí mo expect kí gold kó ṣe ni. So mo ti ṣe Nasdaq 100. Nasdaq 100, US 30, tẹ́ bá wò wọ́n, they are almost related. Tẹ́ bá wò wọ́n, they are almost. So tá bá lọ wo day chart, tí a bá wipe it out, tá bẹ̀rẹ̀ from the day chart, tá lọ sí weekly chart, tí a bẹ̀rẹ̀ from the weekly chart, tá zoom in dáadáa, tí a wá wo òkè ń bí, a máa rí bíi pé resistance tá fọ́ ní, tó di pé market wá lọ sí òkè. Ìgbà tí market lọ sí òkè tán níbí, kí ni the next thing? The next thing ni pé ìgbà tí market lọ sí òkè tán, yes, I create a new high. A wá sórí day chart, a study àwọn nǹkan tí market ṣe, a mọ̀ pé the chart of Nasdaq is strongly bullish. Now I zoom in. Now a fẹ́ wo structure ta ní níbí tó jẹ́ our external break of structure tí ọjà fọ́ láti lọ fún wa ní òkè míì tó tún ga sí. Now low tó fún wa ní ìrìn àjò yẹn, a fà bí as our higher low. Ṣẹ́rí, òun ló yẹ kó jẹ́ protected low wa. Now market lọ, ó padà wá, ó create something like higher low bí, but kí ló ṣẹlẹ̀? Level yìí fail, market padà wá sí ìsàlẹ̀. Ṣẹ́rí, now strong liquidity ló ṣẹlẹ̀ bí. Now tá bá lọ sórí 4-hour chart, on the 4-hour chart, tẹ́ bá wò dáadáa, on the 4-hour chart, we have our break of structure, then origin tó fún wa ní break yìí àti bí ló ti bẹ̀rẹ̀. So tẹ́ bá wò dáadáa, after the first breakout, the first pushback is usually what we call inducement. So amalobi as our IDM. Market break B because inducement zone. In fact, will create a lot of liquidity B. Ó padà wá, tá bá wò B as our A and B as our B. Market lọ, ó destroy gbogbo B, ó ṣe wá padà sweep. Tẹ́ bá rí round trade belé, these are golden trade opportunity. Golden trade opportunity ni, because when we tag this zone right here, tá bá lọ fi ṣe A wa,
ta ló bí around bí náà ni bí wa máa wà. Ta ló bí àsàwà bí wa. Níbo wá ni sí wa ní òkè tó ga jù. Then this strong zone here is our D. Òun láti ní markup lọ sí òkè. Ṣẹ́rí. So nǹkan tó ṣẹlẹ̀ ń bí is just manipulation. Accumulation at this zone, manipulation, then we distributed it back up. A sún jà padà lọ sí òkè. So support tó wà ń bí is a false bearish breakout. Entry tó wà ń bí ni. So kí la wá ń wá báyìí? Bí kan tá à ń rí lóyìí ó ṣì ń tiraka láti fọ́ higher low, low high tó wà ń bí. So kò tí fọ́. Tí ò bá lè fọ́, ìyẹn sọ fún wa pé sell ṣì lágbára nìyẹn. Market ṣì máa padà wá sí ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni tí ó bá fọ́, the next òkè tí market máa fẹ́ lọ test òun ni bí. Náà ẹ ká wò bóyá lè ní àwọn factor tá máa rò papọ̀ nínú market yìí. Alright, kò sí trendline structure bẹ́ẹ̀. Ẹ ká wo apá bí, ká wò wá síbi. No, kò sí trendline structure bí. So Nasdaq for now, tí a bá wò, a ti ń rí àwọn pattern tó ń sọ fún wa pé àwọn sell they are still active, and from the weekly chart it's still bullish, but based on the daily chart we are still seeing that sell are still balancing the forces. Àwọn tó ń tà wọ́n ṣe agbára wọn ṣì ń dọ́gba pẹ̀lú àwọn tó ń rà. Because tá bá wo ní àti àárín yìí tá wò lọ sí òkè, that is almost 4.10%. Tá bá tún wò ìsàlẹ̀ níbí, that's almost 5.3 or 5.4%. So wọ́n ṣì wà ní, wọ́n ṣì sún mọ́ra dáadáa. So kan tá à ń rí ní orí Nasdaq yẹn. So on Nasdaq, ṣé rírà ni tàbí títà? Ká lọ sí 4-hour chart. On the 4-hour chart, tí market bá lè lọ, ó ní láti create liquidity bí tó bá fẹ́ tà. Ó túmọ̀ sí pé àwọn tó bá fẹ́ ṣe support and resistance bí market gbọ́dọ̀ kó wọn lọ. Tó bá lè, kò ṣe bí market ò lè turn bí o, but á dáa tí market bá lè kọ́kọ́ ṣe àwọn èèyàn léṣe bí, kó break bí, ó rí pé ó máa padà wá sí ìsàlẹ̀. So that is it based on àwọn kan tí mo wò ní orí Nasdaq. Yes, but based on this swing from C to D is a bearish market structure. Tá bá take it out now, sọ pé yes, àti ní bullish, but for now bearish market structure ṣì ni. So that is it. Ṣé a tún ní ìbéèrè mi? Alright, níbi náà àwọn kan tó ta fẹ́ sáré ṣàlàyé nínú kíláàsì ní èní ni. So níbi náà la máa parí live stream ní ìsí, so a tún máa bẹ̀rẹ̀ ní ọ̀la. Àparí ẹ̀ ní ọ̀la, àparí tọ̀sẹ̀ ní ọ̀la. Alright, take care. Thank you.